bọ́lọ̀n ti rán nẹ́bà muhammad sallallahu alaihi wasallam ọlá fi kí tawhid dúró ná ẹyọ ẹbọ kúrò lọ́rọ̀ àwọn èèyàn kọ́dà kó tó kan àwẹ̀. Torí bí tawhid yóò bá dúó gbogbo àwọn àrùn àwẹ̀ yìí ọlọ́run lòun ní wò sí nǹkan kan. Ayé al-Qur'ani tó wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o la in ashrakta la yahbatanna amaluka ọlọ́run ló wí bẹ́ẹ̀. Amaluka ọlọ́run ní gbogbo ṣe pátá téèyàn bá ṣe ọlọ́ ajé láìmọye ọdún ńyọsàká ńgbàwẹ̀ àkọ́dọ̀ ní kọ́mọdé mọ́sálásí ọlọ́run ní la in ashrakta bọ́ bá wú bí tawhid. Tí mo lọ́n lọ́kàn ìsìn lọ́n lọ́kàn rẹ bá wó láyé àbàkọ́ ná ọlọ́run ní gbogbo sẹ́ẹ̀nì lábàjẹ́ ọ̀rọ̀ ọlọ́run ni. Ara bi tí ìṣòro mùsùlùmí ti ń lékún lélẹ̀ yìí àròpá lè gba shortcut àbèrè bó làwọn tọ́lọ̀ ní kàmá sáfìláfà làdínà mínkọ́bìlìhìn bó làwọn rìn yín tó fi rí bó ti rí fún wọn dáadáa. Táwọn táa ní ntí wọ́n ní gbà nínú pé kí wọ́n kàn mọ́pa lọ́wọ́ lásán tí wọ́n máa fi da ẹran wọn jẹ ní ntí òjú ọdún díẹ̀ lọ wọ́n sì ń da gbogbo ayé jẹ. Wàláhì làzín òun lèmi máa ń sọ mú ní bẹ́yẹn ọba máa àmọ́ta pé àwọn ọ̀gá wa Abubakar Siddiq àwọn Umar láàmà pé wọ́n lólórí orílẹ̀-èdè àwọn ju olórí orílẹ̀-èdè lọ olórí àgbáyé ni wọ́n. Ẹgbẹ́ kí ló jẹ́ ọjẹ́ bẹ́ẹ̀? Sẹ́rin táwa ń rò pé orílẹ̀-èdè ní láyé tiwa lónìí kò dún local government lọ lábẹ́ Abubakar Siddiq. Ọ̀rọ̀ tí ò dájú kọ́ o níta lè dákọ̀ wọn ni. Àwọn countries kan bẹ lónìí wọ́n ń pe country kan ní Lebanon àbí? Wọ́n ń pe country kan ní Jordan al-Urdun lédè Lárúbáwá. Wọ́n ń pe kan ní Syria, Sham, lédè Lárúbáwá. Ọ̀tọ̀ wa tún ní kí ni Philistine tá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni. Àtẹ̀yí táwọn kan ń pè ní Israel. Sẹ́rí gbogbo àwọn countries bíi mẹ́rin márùn-ún tí mo dákọ̀ yìí. Ẹgbẹ́ lábẹ́ ẹbọ ni wọ́n wà láyé Abubakar Siddiq, láyé Umar, láyé Uthman. Gbogbo wọn ń bẹ lábẹ́ séètì kan tá ń pè ní Sham. Àwọn countries mẹ́rin gbogbo wọn ń bẹ lábẹ́ kíni wọn ń bẹ lábẹ́ Sáàmù. Sáàmù wa jẹ́ bí province àbí state kan lábẹ́ olórí mùsùlùmí. Àwọn adaranjẹ àwọn tí ń daranjẹ lásán ńgbà wọn pàdé wọn ọlọ́run wọn sì dolórí ayé. Ẹ dákun eléyìí ni ẹja wa náà sẹ́rí gbogbo ọgbọ́n àrékérekè tí mùsùlùmí rò pó ń gbọ́ òun ní jọ́ dàbí ìgbà tá à ń fò lójú kan tá à ń bà lójú kan. Àfi ká rìn yín báwọn tọ́lọ́run ní wọ́n rìn da ọlọ́run lọ́jẹ́rì wọn yìí kàmá sáfìláfà làdínà mí ń kọ́bìlìhìn. Àfi káwa ní òun rìn bẹ́ẹ̀ àmọ́ ẹ̀sá fi ọ̀rọ̀ tawhid òun lẹ̀ ná ẹ̀fẹ̀ fún kálukú lẹ̀ kó wọ́n máa ṣe tí ń ṣe o. Wàláì kò jẹ́ solution sí problem mùsùlùmí nǹkan fún ni. Èyí táwa náà mọ̀ tí ò ní sí pé àbórújú láyé anágbà muhammad sallallahu alaihi wasallam anábì ò ní wà mọ́sálásí kẹ́nìkan ó pé ojú ọ̀nà kan lè níwá àbí kẹ́nìkan ó pé èmi ò sí ojú ọ̀nà tiwa ní mo rò pé ti yé irú ọ̀nà báyìí làwa máa gbà ṣe àzíkiri tiwa. Irú ọ̀nà báyìí làwa máa gbà yẹn nẹ́fìlà tiwa kò sí láyé anábà muhammad sallallahu alaihi wasallam. A jẹ́ pé nípìnlẹ̀ ó ní tó so mùsùlùmí pọ̀ àwọn nǹkan wọ̀nyí ni ẹjẹ́ gbé dìde sẹ́ra wọn tí à ń introduce ni èmi lọ́nà báyìí àwa ní nǹkan táwa ń ṣe báyìí òun ní ya mùsùlùmí kì í ṣàkídà ní ya mùsùlùmí. Àkídà tawhid ló so mùsùlùmí jọ láyé anábà muhammad sallallahu alaihi wasallam. Àwọn tí wọ́n dé ni lọ́wọ́ adé pé mùsùlùmí wá ń ṣe kí ni mùsùlùmí wá ń yá. Béèyàn bá sì tọ́jú ààrẹ sẹ́mọ̀ pé kì í ṣe pé ẹni tí ó rẹ̀ òun láti máa gún lábẹ́rẹ́ àbí gbogbo abẹ́rẹ́ nǹkan tẹ́rí táwọn dókítà máa ń fún yẹn ni n ò kí ó bá ti ń bẹ lára jẹ́ o. Bí wọ́n bá fún ọ lábẹ́rẹ́ ibà ara òun ni wọ́n fẹ́.
ni won fe yo abi ben ba fun yan logun nurun inurun won nikan ni won fe yo abi be ku ba gbogbo nu wallahi bo ti ri nu baba ni tan ra wa eja pada bere lowo gbogbo wa pe edakun kilo so muslimi po laye anabi sallallahu alaihi wasallam iru bo won tin se islam laye anabi sallallahu alaihi wasallam eja pada sibe ko ma si pe awa bayi la wa ma se awa ni ona kan ta wa ma se awa ni nkan kan ntin pe muslimi yele yele nu avika pada sibo ni islam ti ri laye anabi muhammad sallallahu alaihi wasallam lori imo olon lokan ka jina si gbogbo alema asoma bidia adada lesin ebo eleyi ni o ma ja pe condition olohun to ni ya abudu na ni la yushiriku nabi shay'a olohun ko ma sa se rorun fun wa be o olohun ko se rorun fun wa be ko olohun ko ja le mu ma je mu to olohun yi se olohun wa pe adehun re na fa wa na ko pe fun muslimi kisi ko pe fun muslimi lorin ko pe fun muslimi nigeria قد أقفهم بمسلم لقعي أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا أقفهم لهم asun ni olorun oba yi leina aki awon doctor wa ti won tin nu wa ni onje mi won nu wa ni oro olorun lati bi wa kati ka bo seyin abelon olorun to ti kala re nu wa ninu ima re asomadiun afi kopaun ise kini se lara wa so je ke gwa na ma gbe njota mbo ale aye ko sa somadi kan lara wa be ni asoko ba ta ko sinu nu apa wa wa to wa so wa ni gba ni so agbara lo ni o ka mo loni a je so wa le bi pe muslimi ma so pe muslimi ni o tin ki olohun kirun de mo kunrin o to ba de mo kunrin o to yan ka ku tu eni a ta ku tu eni muslimi so le lenu muslimi ya ke tu en una wa npara nku na ku tu en una npara nku tu eni yan tu tu to so pe yan yo ku tu eni en npara nku tu en na ni to go yo bana ni efufu lele to fara ti gbe won ati gbo mu wa jan lo wa jo ku danu na ni olon ko sanu wa olon ko tun wa mo je ka mi le e pe opolopo wa a kan je muslimi lo ko ni ama elebo opolopo ti ta yan si mo ajo da si pe guni si mana soruju ni jama soruju ni ajo da si pe gun ma awon lo ko de elegun e ti o je lo de oba ni e ti o je lo de laha ni e ti o je lo de atipa ni idan jelo de ogala ni eda kun ta lokọ ta ni gbọjun me se muslimi ta lo n bebe ni ejo ni se ni sort ni si ejo ni se ni gbalẹ nine of ten yen ti o wa lohun awon awo ni won je nine of ten mo pe nine of ten yen ti o wa lohun ni gbalẹ pe won ni sise elegun ni sise ni gbalẹ awon kiriyo ni se ni sort to je nine of ten ibe awon ni oje kola nisi an tule an angle gun be on ti gbe kan de lu nisi to ta ba fura mo fola ranu e pe to kun ba kun edisi ko ti won tele tele ti ke yo ba ku le pe won aye de siku won ma de male ni nyo ba de meje kan ba gbe wa e ma ojo ti en fi si ni jojima ni won fi si ojo jojima ni won fi bi dide re ti won gbere ton se wa si yan jojima ni won fi si de da siku jojima
ẹwà bí mi gbé mùsùlùmí àtibọ̀ kan sẹlẹ̀ lánàá borí tó sẹlẹ̀ lánàá ìní dákọ̀ lé ìwọ náà ti mẹ́lẹ́ tó ti sẹlẹ̀ mùsùlùmí lọ lọ́wọ́ jímà àpapàlẹ̀ àwọn obìnrin ìní jẹ́ jímà ṣé mùsùlùmí tí tọ́lọ̀ ń béèrè ni ṣé mùsùlùmí àṣà bẹ́ẹ̀ mu táwọn dọ̀tọ́r wa ń sàlàyé fún wa sóhun nu ẹ́ kọ́lọ̀ ń kó tún wa ṣe kọ́lọ̀ ń kọ́ sànù wa níbele láti ṣe ọ̀rọ̀ àkídò ṣe pàtàkì àkídò jẹ́ nǹkan kan ṣe ká mílẹ̀ inú ṣòro ta nínú àwọn ìṣòro àwọn mùsùlùmí àti kí ni àdó tọ́lọ́wọ́n ọba wa má ọlọ́run ọba nìkan òsì ìbàdàn kódà mùsùlùmí ti sọ pé ọlọ́run gan ní kí yẹn bẹ̀rù yẹn lẹ́ẹ̀mẹ wá kó tó bẹ̀rù yẹn lẹ́ẹ̀kan sọ pé tí ọlọ́run tí yẹn bá fẹ́ ṣe nǹkan ní ayé la àtọ́lọ́ bá fẹ́ ṣe nǹkan láyé la èyàn lè sọdá látàrí iná lílá ìwà iná ilé rọ̀jù lẹ́nu mùsùlùmí ni wọ́n jẹ́ ká mọ̀ inú ìṣòro tí náà tún ní wọ́n jẹ́ ká mọ̀ dáadáa ni pé ọ̀rọ̀ tó dé yìí yàwó ẹ jẹ́ káwọn afáwo nu kùránì kan wo nu súnà kí n súnà sọ wọn bá wí gbọ́lọ́n bá yàtọ̀ níbẹ̀ bá sọ ẹni ẹ já lò pé ṣe ẹ̀sìn lálá ṣe ń bí ni ẹ̀sìn lálá ṣe ń bí ni dákun tí mùsùlùmí wá ń ṣe tí ò ṣẹ́ sí ń bẹ́ẹ̀ tí ò sì tọ́lọ́hún ń bẹ́ẹ̀ aláfúlù ṣe ń má fọlọ́ lọ àbá bàtẹ́lù nítorí wọ́n ti yọ tọ́lọ́hún kó mẹ́ẹ̀ kí nìkan náà dì ní níbi tọ́lọ́hún ọ̀wá wọ́ kọ́lọ̀ lọ́wọ́ kọ̀ wọ́ kọ́lọ̀ àròsílù kọ̀ wọ́ ẹ dákun kí ló ń pèlẹ́ lẹ́gẹ̀ẹ́ta kọ́lọ̀ ṣaitán ọlọ́run sọ àmì eléyò inú ìṣòro ta nínú a ní kúrò ọ̀rọ̀ ìmáàmù lásán ìmáàmù jọ́ máa kírun wàhálà ńlá àwùjọ mùsùlùmí a máa gbọ́ pé nílùú kan báyìí nílùú kan wọ́n gbé àlọ́ kóòtù torí kí wọ́n fẹ́ yàn ìmáàmù láti kí ló di ọ̀ràn kóòtù wọ kóòtù àgbélẹ̀rọ kóòtù ẹ̀kọ́ kiri yóò ní alòfin bẹ̀ kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù mọ́ṣáláṣí mùsùlùmí kí wọ́n pẹ́ kọ́lọ̀ lọ́wọ́ máa ń ṣiṣẹ́ kọ́lọ̀ rọ̀ sórí lẹ́nu ṣiṣẹ́ kí ló kàn inú ìṣòro ta tún yẹ̀ wá mùsùlùmí sájẹ́ ká mọ̀ táwọn dókítà ajẹ́ ká mọ̀ láàárọ̀ yìí òun náà ní àwọn àdádálẹ̀ kọ́lọ̀ ajẹ́ ká mọ̀ pé kó kí mùsùlùmí gan nìyẹn tó sọ adé bá ṣe dé náà tó bá jẹ́ pé bí àwọn sáadé ṣe dó ti ọ̀rọ̀ náà ti ọ̀rọ̀ anábì lójú ayé àní sọ̀rọ̀ láwọ̀ lẹ̀ sọ̀rọ̀ ẹgbẹ́ làbáwọ̀ lórí rẹ̀ ẹ̀wò tàn tí wọ́n fún alẹ́ kan yẹn bó ṣe gbóná tó lára wọn sáábé bó ṣe nira tó lára wọn bí ò ṣe tẹ́wọn lọ́rùn tó nígbà tí gbọ́dọ̀ ṣe àtànábì rẹ̀ nù wọ́n gbà bí wọ́n gbà wọ́n fara bí wọ́n fara mọ́ ńgbọ́ wọ́n fara mọ́ ẹgbẹ́ ọ̀rọ̀ ọlọ́run nìyẹn ọ̀rọ̀ anábì rẹ̀ nìyẹn lónìí nǹkan wọ́n yà wọ́n pé bídí àgbẹ̀ ló pín wa lọ́sùn wádìí báyìí agbára ò sì lè sí pẹ̀lú pé èmi ń bẹ lọ́tọ̀ ìwọ ń bẹ lọ́tọ̀ tì ń bẹ lọ́tọ̀ sábàálẹ̀ ìwà báwọn kò lè sí sáwá padà síbi tí ó sọ wá pọ̀ ni ìṣẹ́dé ìṣẹ́ àwọn àgbẹ̀gẹ̀ nìyẹn tó wáyé kàn pé inú tó pín wa àwa mùsùlùmí inú ìṣòro ta níyà ìṣòro àìjọkànná àníṣòro yẹn àwa mùsùlùmí kíní kí ló sokùnfe léyìí òun náà ni àdádálẹ̀ kí alọ́nà àbáyọ padà sídi kọ́lọ́lọ́ u kọ́lọ́ rọ̀ṣun tó lẹ́ẹ̀kan sí akíyàn dòkítọ́rọ̀ ọlọ́run bá sẹ́yìn lẹ́sẹ̀ rẹ̀ nítorí àsìkò ká pé ọlọ́run pé ọlọ́run àbí kò yìnbọn sọ pé god àbí kí haúsá gbọ́dọ̀ àwọn ọmọ ẹbí tiwọn tó káwọn àwọn faransé náà sọ pé díù díù làwọn ọmọ ẹbí àwọn faransé ń tiwọn àwọn yìí àwọn ibo àwọn sọ pé chineke àbíọ̀gọ́ ká pe ọlọ́run lóko ni ká pe lóko èdè wa tásùmọ̀ pọ́lọ́run náà là ń pè àpẹ lómi lẹ́yìn rẹ̀ kí ni aburú tó kí ni ìpalára tó ní ṣe pẹ̀lú gbàgbọ́ mùsùlùmí kí ìran kọ̀ọ̀kan elédè kọ̀ọ̀kan kọ́ máa pe ọlọ́run pẹ̀lú bí wọ́n ṣe mọ̀ pé àwọn máa ń pe ọlọ́run tí ó sì túmọ̀ sí ẹlòmíì ju ọlọ́run kan ní náà lọ kí nìkan tó ní ṣe sábà ọlọ́run aláwọ̀ kọ́ jẹ́kẹ́ balẹ̀ láyà tàlàáfíà kí wọ́n sọ pé ọlọ́run jẹ́kẹ́ balẹ̀ láyà tàlàáfíà kí nìkan tó ní í ṣe pẹ̀lú gbàgbọ́ mùsùlùmí. alhamdulillah wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Àwọn ọ̀sán mọ́lá rìpọ́n lẹ́sẹ̀ dáadáa àti gbogbo ẹ̀yin jamaana
gẹ́gẹ́ bí ìbéèrè alákọ̀ọ́kọ́. Wọ́n sì jẹ́ ń gbọ́ yé pé kíní yìí ti ń jáàrìn rìn bóyá ń ti ń fa èdè àìyedè. Àkọ́kọ́ ń tí èmi ọkọ̀ọ́kọ́ sọ ni pé gbogbo ohun tí ọba máa fi èdè àìyedè báyìí ọ wà látara ọ kó sínú ta sọ pé náà pé ara àdánwò mùsùlùmí ni pé wọn èyí jẹ́ káwọn tí ọlọ́rọ̀ dá sọ́rọ̀. Bẹ́ẹ̀ bẹ́yẹn ti lè wò ó lóhun lajú tó àbóhun ṣe nǹkan tó bọ́ bá dá sí iṣẹ́ àwọn dókítà alábẹ́ ọ̀dọ̀ àwọn ọ̀pọ̀lọpàá mu òun ní tí ọ̀kọ́ ni ń dá sí. Èèyàn lè kó ń gbé ìbò nísìnyí kọ́ wá lọ ránṣọ lọ́yà kókó sọ́run kọ́dà bó yí pé ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ náà lọ́hún lọ sojú ń kóòtù kí á òun gan lọ́lọ́pọ̀ọ́ kọ̀ọ̀kan gbé ta ń fún ọ ní aṣọ tó wọ̀ ọ́n. Kọ́dà bí yẹn bá kìí ṣe ti lọ́yà àti dókítà nìkan Mọ́lá Lukman bẹ́yẹn ọba ní registration carpenter tí wọ́n bá rí tọ́ kan àpótí tí ń kàn ta àwọn union carpenter ó sì wàá mú ẹgbẹ́ wo lẹ́yìn ṣe ìwé ẹgbẹ́ yín dá. Àmọ́ bá ti dọ̀rọ̀ islam ọ̀rọ̀ kéwú kó wá náà mà wá gbogbo aná làfa ara àdánwò tí ń bá ìṣòro tà nínú. Òun ló fi ń bà lẹ́bi máa gbọ́ àwọn oríṣiríṣi fátíwá ránranun. Ìdá ó sì ń dà láàmùrú ìlàgbé ìrì àhìlìhì fàǹtẹ́bì rùsáà. Tó ìpé ní ẹni tí ò yẹ kí ọ̀rọ̀ kàn kódò òun ni gẹ́gẹ́ bí àwọn olóṣèlú tí mo wí lẹ́ẹ̀kan níbi àwọn olóṣèlú burú dé. Bí wọ́n bá gbọ́ dáadáa tí wọ́n rí àwọn àáfàá sọ fún wọn pé ntọ́lọ́hún fẹ́ ni ntà nẹ́bí fẹ́ ni wọ́n sì lọ owó ló kọ àáfàá kan. Wọ́n sì bàbàrẹ́ wọn láfa ńláńlá ní fàbílà kíní kankankankan yóò sì wé ìdí ọba ìfẹ́nu tí wọ́n mú wá ní ẹ̀ àwọn àáfàá náà ló wí bẹ́ẹ̀. Gbogbo eléyìí náà ń bẹ nínú ṣòro àfi ká wóògùn séléyìí náà. Pé pé bọ́rọ̀ kí lọ lọ́run wí kí lànàbí wí bá délẹ̀ ká jẹ́ káwọn àlùfáà tó kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀ àwọn ni wọ́n máa dá sí. Ẹ̀dàkùn eléyìí ń kó kún lẹ́kṣọ̀ tòní kí wọ́n á lọ bí béèrè specifically. Ọlọ́run ọba tí ó dá wẹ̀ẹ́dá ibi tí ń ti gbénu bẹ́yẹn bá ń ka sóòrọ́tù rúùmù ni. Níbi ọlọ́run ti ń ṣe èmtì náà tọ́lọ́run ti ń ka pé mo ṣe nǹkan báyìí fún yín mo ṣe nǹkan báyìí fún yín mo ṣe nǹkan báyìí fún yín kẹ́ẹ̀fì lè mọ̀ mí ní ọlọ́run. Ara ń tọ́lọ́run kà ní kí wà mí ní ayé àti ìhí ìṣìláàbù àìsínàtìkùn wà àlùwàníkùn. Ara ń tọ́lọ́run fi ń yan gàn ni pé Yorùbá nìwọ̀ Haúsá nìwọ̀ Ibo lélẹ́yìí Èbó lélẹ́yìí Tápà lélẹ́yìí Faransé lélẹ́yìí. Ọlọ́run nínú àmì èmi ọlọ́run ni. Bọ́bá ipò ọlọ́run fẹ́ kó egbé lágbáwá ń gbogbo ọmọ sọ ọrọ̀rùn fọ́lọ́run ju kéde wọ́ yàtọ̀ yìí lọ. Kò gbédè kan ọ̀nà gbogbo ọmọ sọ. A jẹ́ pé ẹjẹ́ kákọ́ ọmọ eléyìí hùn. Kìí ṣe dandan ni pé èèyàn fẹ́ sin ọlọ́run kọjá lágbáwá o. Kìí ṣe dandan ni pé èèyàn fẹ́ jẹ́ mùsùlùmí kọ́mọ jẹ́ lárúbáwá àbí kọ́mọ sọ lárúbáwá. Òun ló fà á tó fi jẹ́ pé níjọ́hun nígbà táwọn kan náà kọ́ bẹ̀rẹ̀ pé ní ẹnìkan mọ̀ tún máa alukurani séde kankan o. Bẹ́ẹ̀ bá mọ̀ kóun fẹ́ máa alukurani àbí kọ́ gbọ́ lárúbáwá àwọn àfáà gbáyé wá dìde àhà. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ ẹ mọ̀ sọ ìsìláàmù dẹ̀sìn tí yóò mọ̀ lé àwọn èèyàn. Àbí táwọn kan fi máa wá lè sọ pé a ti sọ tẹ́lẹ̀ pé kí lẹ́yìn ọmọ Yorùbá ń wá ń di ẹ̀ ẹ̀sìn lárúbáwá ni léyìí tí ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ní wa máa arsalnaka illa rahmatan lil alamin. Ẹ dákun eléyìí introduction yìí ṣe pàtàkì ká fi gbàgbọ́ yí ọ̀rọ̀ tí wọ́n ní ń jà rìnrìn yìí. Bá a bá ti wá gbélé yìí tá a gbà bẹ́ẹ̀
pe owo olorun lo ni kemi o ma so yoruba ki wo ma sausa ko won ma so ibo ko won je tapa ko won je gbira wallahi owo olorun kodo olorun fin yegan min ayati yi olorun ninu ami ohun olorun lo a je pe tulasi wa ni keni kokan na koda bi ogo laruba wa ko pe olorun re lede ti inso ni na tulasi leleyo lede ti inso ni na ko pe kini ko pe olorun lede ni na ko be olorun lede ni na bele iba wa ri be ohun la fi gbodo wa mu yan ni tulasi pe irube ti wi lekan ni keyan o ma wa pe alawu yo so yin Allah yo jeke dele dada okudie kato yoba kosoro re ni yoba baba ti ma so ama wa gbe lori osun won da wi le kan pe ki lo lohun wi ki si ni annabi wi sallallahu alaihi wasallam lapejuwe nile yoba nbi lawon agbalagba ti didi lati bi 70s pe e ma po lohun ni olorun ma e ma po lohun ni kini abi ko de kisi yan aha moro pe kini ni le ngba ni na awon kan fe gba mo lohun ti lo nka lu ko gba loni nbi eyan ba ti de tin ba ni pe olorun ati ma won ti ma pe olorun oba abi aha ni ti tori pe qaida ni ninu ma tauhid wipe olohun olawon o ko o si lawon royin eyan gbodo lekun lo ko olohun o si gbodo lekun ni royin olohun in to olohun o pere a gbodo pe won wa lawon alfazun kan be ta pe ni alfazun mujmalatun alfazun mujmalatun a ri eleyi nu tira awon afa ni nte wa se ni pe yustafsalu amma aaniha yustafsalu amma aaniha e wa wa ti tume pe a kini nje bayi le de yin te nwo ama gugu yin afi ke ma so laruba wa wa min ayatihi ikhtilafu alsinatikum wa alwanikum ohun lo fa be yan ba wa ni olorun oba a wa ni a olorun yo ba tun me ti pe ni to ni orun a iwiku ile yin olorun le ni to ni orun to si ni aye tori na ma po olorun ni olorun ma baba re de mi na tawon na pe n ba kan chineke abi ki le pe abo bangidi in ti sharia n tawon afo n sharia wi ni pe e wa pe won kale bere itume lodo won a kilele la ka tun mu ninu yoba npe pe yoba gbogbo wa nso ninu o ko ti yoba ma pe olohun a pada ti bi kalima olohun o to fa controversy ninu o ko ehe eledumare yoba ma po olohun ni kini olodumare abi eledumare a wa bere lodo awon agbalagba pe kini nje eledumare kini nje olodumare bo ba ti yato si bọlọrun ti pere a gboro pọlọrun be gege bi olorun ba ti le pọlọrun ni kini olorun ohun lọlọrun nikan olorun o laye o ni orun o si ni kini o ni aye abi awon kan ma pọlọrun ni orisa nla abi nile yoruba yi na won ma ni orisa nla olohun ni ma je nla bi kan ki o sa kan to ma je keke bi kan olohun e so sa ka wa pada sori eyi ti won ni nfa controversy yi olohun ko ida kan na ni sharia gbe kale lori e tawon afun sharia gbe kale kini to mo olohun alhamdulillah yoruba ni nso yoruba gbogbo yin na nso bi oba ri pe mi ti gbo ye yi erakun ni oba mo tun mo mi ko so ntu lati ni ko so nbi awa yi itumo olohun baba te mi gbo ye ni pe eni to ni ohun sebe na ni lori gbogbo nkan eyi ti la wa pe ni pe intercom abi erakun bi oba ri be mi o gbo yoruba pupo
bi o ba ri be eni to ba mo bo ti nituma olohun yo ba ko so bo ba ri bayi ninu aya to ju aya kan lo olohun ti pe re ni bu intiqa ninu suratu ali imran olohun ni inna allaha azizun dhun intiqam ninu sura mi olohun ni alaysa allahu bi azizin dhun intiqam nipa bayi aseka pe olohun lolohun nituma tawi yi eyin won ta ko nkankan ninu lana sharia ka si wa repeat e ka wa pe dandan abi god enikan ewo ti god emi o mo pe to olohun ti gbile nle yoruba but lagbaye awon kan dide njo n pe won mo po olohun ni god mo lo to won ni tori pe won ato olohun ro na ati olohun gidi god na won pe ama won oloyinbo to lede won won ni won ba won ba ko god ta won ko pelu ji nla nla awon mo ta won wi o awon olohun ro ni awon na mo ba won ba ko won awon fi small ji ko won o la won afa agbaye bi bo ba ti je pe ba won lo tun mo lede yin ko si n to buru kode le yun ti sele ni bi ti se Nigeria tori pe ara n ta won afa pada wo ye si ngba yen ni pe awon omo yibo wa ni a pe ba ni ka won mo polo ni god mo yo je case islam o look strange si culture ta won yo wa je ke n ta won kan tin wi pe ni kile n wa di islam o awon laruba wa lo ni yo mo wa dabi igba toro won fe jana oun ni eleyi awon afa lagbaye oni a ngba won ti lawon lede tawon en teyin sa fun ni pe won fo olohun gidi we awon olohun ro won lawon mo yato e baba ko olohun pelu capital g rabbus samawati wal ardi lawon wi awon olohun ro awon na mo ko olohun ro ni won awon si ti rara je won mo ba won ti mo awon fi small ji kon a po da won mo pe nikan olohun keke olohun la o but I so pe ni min ayatihi ikhtilafu alsinatikum wa alwanikum enu kama gbagbe gbogbo nteyan ba fi olohun ko gbodo ko olohun bo olohun o ti pere eyun ni o ja ma wadi pe a era kun yi teyin tun pe ikini tun me bo ba ti mutuma kan to olohun o pere ti ojo bo olohun ti ru bo ti juwe are bi ko olohun ni orun ko ni aye eyun tako bọlọn ti oroyin are fun wa ọlọrun lo ni rabbus samawati wal ardi wallahu ta'ala a'lam to bo se jala gbọn ba tun fe gbọ yi ju bayi lo ta pe an to ko si lecture kan ni ilorin ti won pa pale pe tani ọlọrun tani ọlọrun to bo to ba fe lanfara ti tun gbọ yi si daada ara ki won ki se ti an denta wa n gba to ba n lo ko wo ta wo inshallah ko wo tan tan le ko ba nbe naam e ko da bi re doctor a ko tun jo te bo mo tinu bere ama mo ma ti npa te nda mo ro ni lo na ni pe ka si youtuber ni ede yoruba yen pe ka kalaruba ka tun yoruba bo la ni na ti bi te ka nabi lana da ba ni ka do ma ka so ni tun yoruba abi ko ni kule de mi ama na mi na si be tan kirun pe la nabi jo ni sanabi owa awon ni tarjama ti won wa tun won ni ede won so ta ba bi youtuber ko nla ba nikan le ni sanabi o ba bo ti o ba youtuber je alhamdulillah olohun osan ile so dada eleyi na ojo lo to be ti wi alhamdulillah koda awon afa agba awon afa lagba yi won ti soro ti eleyi na wi pe aseju nu esin ni keyin o pe ateni ogbo larubawa ateni je ogbo larubawa bo ba wa jima ko ma gbon kankan ji imamu ko sa joko imamu si ke kutuba koda alhamdulillah be ba se pa won kan ti won se se pe le re Nigeria nbi o ti kase nle gbogbo aye India nikan loku koda ke se gbogbo India awon ahanafu awon onitaasubu hanabi àwọn nìkan ló kù tí wọ́n ń se nǹkan yìí ní India gbogbo àwọn àfa alágbàáyé ní Makka ní Madina kálá àti gbogbo bíkíbi ní wọ́n ti ní àà
Ìdí ń jẹ́ kútúbà ni pé ẹ̀bá wọn ti ń bẹnu mọ́sálásí ẹ̀bá wọn sọ̀rọ̀. Ogun tí wọ́n bá fi gbọ́rọ̀ ìmáàmù yìí kò láì fi kí ìmáàmù ṣe kí ni kí ìmáàmù fi bá wọn sọ. Ẹnu àpè nǹkan kan tá a pè àkíyèsí sí ti ń ṣẹlẹ̀ láwọn ìlú kan tí òun náà lẹ́tọ̀ọ́. Òun ni pé kí ìmáàmù ọmọ wa sọ Lárúbáwá kí ẹnìkan wá dó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n bá ti wí Jumula kan tí ìmáàmù náà sì gbọ́ Yorùbá. Àpébi tí ìmáàmù ọba ti gbọ́ Yorùbá o. Àmọ́ ìmáàmù tóun náà lè báwọn èèyàn sọ̀rọ̀ ká wá sọ ọ́ di bíi tàwọn ará bí pé bóun bá sọ ìgbẹ́ sẹ́ńtẹ́ǹsì kan eléyìí náà tu eléyìí wọn dá yíwọn ẹja fèsì. Ìmáàmù kọ́ bá wọn sọ̀rọ̀ á kọ́sọ Lárúbáwá díẹ̀ kọ́sọ Yorùbá díẹ̀ kọ́sọ Lárúbáwá díẹ̀ kọ́sọ Yorùbá díẹ̀ nígbà èkó gọ̀ǹtì bá wọn sọ. Àmọ́ èyí tá à ń ṣe ní ìjọ ẹ̀sìn àwọn kan pé ẹnìkan wá dú ọba tí wá sọ sẹ́ńtẹ́ǹsì kan ìwọ náà tún tu ní òyìnbó àbí tu ní Yorùbá. Ẹnu bí téyùn ti lè wọlé òun ni bọ́ba pé ìmáàmù ọ̀gbọ́ kò gbédè tí àwọn ti ń bẹ ní mọ́sálásí. Béèyàn bá dé ilẹ̀ Saudi Arabia lónìí. Nípa ń ṣe wá sí lásìkò òun wá tó ànídá wà sí ló wà ní kírun àní sí bẹ́ẹ̀ ọlọ́run sì ń jáde sí bẹ́ẹ̀ lẹ́lẹ́. Tọ́ àbéèrè yìí àwọn mẹ́ta ní wọ́n béèrè àwọn mẹ́ta ní béèrè náà sí wá àwọn béèrè kan náà béèrè òṣèlú ni. Wọ́n ní kí ni ọ̀nà àbáyọ fún àwọn ìyáwá mùsùlùmí tí wọ́n jíde fún ipò nínú ìjọba Nàìjíríà. Tásì mọ̀ pé òfin Nàìjíríà ò bá òfin Ọlọ́run mu ìyẹn ṣẹ̀ríà. Kí ọ̀ka ìbéèrè mi lélẹ̀ ẹnìkan wá fi kún yí pé ǹjẹ́ ìbò àtòṣèlú ìjọ kan náà tọ́ba jẹ́ bẹ́ẹ̀ tá a lè dìbò àbá lè dìbò tọ́ba sì díbẹ̀ náà a lè dìbò àbá lè dìbò. Sẹ́lẹ̀ kẹtàlá bẹ́ẹ̀ náà lòun náà wí wọ́n ń sàwí join politics maybe indirectly and with sincere heart or we should fold our hands watch it for the video. No be ma fini be re meta ni amọ kana ngugbe so won no si da igbo won la fi kase eto yin le ni on tri pe ojo ti lo ka ma binu e pe ke sale so e gari kan se eni ma para fi bere kan ha awon doctor da ba ti ba so bi e bi re o ti lo no alhamdulillah ọlọ́run ọ̀sán oníbèrè náà àwọn oníbèrè náà lẹ́sàn dáadáa. Ìbéèrè wọn tí wọ́n béèrè yìí Sheikh Lukman ó tó dìdí lẹ́kṣọ̀ ọjọ́ sì ti lọ òun ní ọ̀wà jẹ́ kí arara sọmọ ará ìfẹ́ kọ́lọ́nkọ́ mọ́sá àṣẹ inú rọrùn kọjá yìí náà gbọ́ yé bẹ́ẹ̀. Nǹkan mẹ́ta ọ̀yà tọ̀ọ̀tọ̀ ẹ̀sìn mẹ́jà dàpọ̀ ọjà dẹ́nu béèrè ó ń béèrè nísìnyí pé ibo òṣèlú àti ìṣẹ́gbẹ́ àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí yàtọ̀ eléyìí ni kò ní jẹ́ kí a máa wá ṣe fatuwa míì tó lè kó bá islam. Alhamdulillah gbogbo ohun tí a sì ń wí kọ́dà ẹ̀rí pàǹfẹ́rin lẹ̀ pé kọ́dà kí n sọ̀rọ̀ tí ipa wà là ń kọ́kọ́ ń sọ ọ́ àwọn àgbà àfà tó tún kọ àwọn tó kọ àwọn ń kéwú àwọn náà sọ ń tọjọ bẹẹ.
ninu awon agbafa sunna awon ti o si e meje ninu papa ni won afeni bi ban tanre ni abada ko baba Muhammad Nasiruddin Al Albani afa ni won rahimahullah Allah kon ma sa ba wa ke won bi abada ko baba Sheikh Muhammad ibn Salih ibn Uthaymeen rahimahullah afa ni won koda enikan ni ma gbe ka fi tegan kun afa ni won ka fi tegan kun pe bi o baba tun se yo ni gba eja mu tegan ku afa ni won e fi kun afa ni baba Albani afa ni baba Ibn Uthaymeen koda keyin o fi tegan kun loju aye awon afa mejeji won wa bi won lawon bere nla nla meji ni du ototo awon to wa bi baba Albani awon wa lati ilu ta npe ni Jazairi Algeria Africa bi awon to wa bi baba Ibn Uthaymeen awon wa lati ilu ta npe ni Kuwait awon ilu mejeji yi ntin sele nbe jo ntin sele Nigeria yi nipa pe awon na o lo ofin Olorun fi selu democracy nkan kan ta wa na nse yi on la won na nse ala koko de ni o ba lohun ni de copy fatwa yi mo sa de hun re in fun Sheikh Lukman pelu ogun Olorun eni o ba fe ka bi won ti wi gan won wa bi awon baba won yi lototo ipe nilu ti wa o gege bo nbere ti bere pe won o elo fin Olorun o democracy won la won lo do ba wu won ni won se nle de ma so fin won fi tolorun se nkan bi nje bi won ba ni boya se ka wo ba won dasi ajama dasi awon baba mejeji ibere ti won bere jora won won wa bi awon to bere pe oda nje lagbara lati pe eyi ti won se ti oda yi ke yi pada won ma lo nto da won ma lo ofin Olorun awon mejeji nibi ototo won a awon ilagbara be eda ko e de mo ibere akoko nu ibere keje oda beyin ba wa ni ni dasi nje won le tori pe dasi ki won ma se ma awon ni nta won je n wa tele nu ki a pe dasi yo wa tu won na yo tu won yi ta won wa ganu la bi ni a wa bere awon baba mejeji wa panupo lototo amango pe ni bi kan na oro eni to ba ja fa sunna ni ebi takura won ngbe ke bi kan na won tin mu awon pada wo ki lolorun fe ki la nabi fe awon to ba ri be in to sele ni pe irtikabu akhafi dharari a je pe wu meji ni nbe wa ju yin ewu meji ni nbe ni kini ni nbe wa ju yin keyan ba won da si ran ran ti won se yi kini mo pe ran ran ka so ko clear keyan ba won da si ran ran ti won se yi ko bo fi Olorun mu ta pe democracy la fi ru tori nti burumbi democracy ni pe democracy of aye ki l'Olorun fe le government of the people by the people or the people na ni Olorun oba ni eya si ayin ta won people ni ibi ta won ya si nta won ni nti je democracy democracy of aye ki l'Olorun fe le ohun ni o fi ba islam mo ohun làwa náà sì ń wí kéèyàn ọmọ sì gbọ́ pé àwọn àfa sunna náà tún ni wọ́n máa ṣe democracy kódà mo pè é ní kíni rán-un àwọn bàbá yìí ní ewu àkọ́kọ́ nù ewu kejì wá ni pé ìyọwọ́kù ń bẹ̀ ẹ̀yin yányá tẹ́ni tí wọ́n ń wá gan ni bó tiẹ̀ ṣe pé wọ́n ń bẹ̀rù yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọkẹ́rẹ́ ọpọ̀ bí wọn ò ṣe dáadáa fún yín wọ́n sì bẹ̀rù pé ní dìbò fáwọn wọn ò ní ṣe aburú sí i àmọ́ ń bọ̀ bá di fáwọn nìkan ni wọ́n ń bẹ ń bẹ́ẹ̀ gbogbo olégbè máa sòfin àwọn nìkan ni kò sí mùsùlùmí ń bẹ̀ àbí mùsùlùmí gidi ò sí ń bẹ̀ àwọn bàbá yìí làwọn rí i pé
aburu kan leleyin na sharia islam wa ko wa pe ngba ki gba ta ba laburu meji a wa gbe wo a we wo lo fuye ewo ni owuwo sharia gba wa laye baba wa ru position be in to fuye ni kafara mayi eyi to fuye ni on ni koida ninu sharia won pe ni kini irtikabu akhafu dararin o si leri ke soro gbe ri ninu alquran alkarim olon pase kan olon ni wala tasubbul ladina yad'u wala tasubbul ladina yad'una min dunillahi fa yasubbullaha adwan bighayri ilmi inu bi awon muslimin si awon kefiri awon elebo pe bi bayi pe ori yan papo ọlọ gidi nugo oya ojuji oya kini si o tun wa lohun lohun eyin yi si go bayi won wa nbu awon osa won e pe kila won kefiri di omara awon na ba ni yin e nbu olohun awon awon na o si ma bu olohun yin awon na ma se kini se ma soro koro so lohun ta won ni n to ku ni pa awon na ma so nji oda si Ọlọ́run ti na aya wa de pe bo ba ri be ko de ma bu osa won na eyi ti won ba bi ma soro te lagbara pe egbenu yin so won obi de bu Ọlọ́run eyi ti won ba fi wa ma mu pe te ti bu osa na ta wa na mo bu Ọlọ́run loku Ọlọ́run ni koda ni ru situation be e gboro se kini e gboro bu osa won ibi tawon oni mimo ti mu kon ida irtikabu akhafu dararin ni tori pe ni kafu sale ka mo buo sa buru ni kafu sale ka mo buo sa kini aburu ni tawon ko mo wa ta do bolohun aburu ni aburu e wo lo wa jura won lo eh aburu ki won tanu gbere gbere so lohun ka wo si ma gbo ka ma le se nkan kan eyun buru eyun ni won pe ni irtikabu akhafi abdurari ada fun ke soro gbe ri lasan o awon baba won yi wa se fa ti wa pe bo ba ri be eyi to fuye ni pe leyi ti o ni ju pe lo te ka oko nbe bo ba ko yan meji le eleyi o se islam suta eleyi bi o ti e se islam lore won ori ori opodo daude bi won ma pete poro ati ti masalasi ko lowo si o wa wo na mejeji o te kafe ti o pe islam ni o ku be ntie awon baba yi ni bo ba ma be yin o buru nti wo nti won pada sori bi ti a ti bere eyi won o wa pe lo segbe eyi tan baba yi wi ke yan ma wa si fa ti wa won gbe lo bo mi ko wa pe lo se kini lọjọ yẹn gbẹ ọyàtọ èyí wọn ò sì pé democracy dáa ká má dá mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àmọ́ bó bá ipá níyàn pé ní á gẹ́gẹ́ bí fatiwa táwọn onímọ̀ wù yìí pé á bá a bá yọwọ́ kò ń bi kíní ìyẹnyẹn o ní táwọn ará bí ń wá tẹ́lẹ̀ nù o yọ wà á tó wọn pín yóò tó wọn torí agbọ́dọ̀ mọ̀lú tà ń gbé wọ́n fẹ́ ṣe òfin kan ní ọ̀dọ̀ wa ní gbòòní ìgbé bẹ́ẹ̀ ọba ṣe wà sí ọmọ gba ṣẹ ọmọ gba pàmíjì kọ́dà ọlọ́pàá ọmọ wa challenge yẹn gbé pàmíjì rẹ̀ dà ara ń tà ń wínú níbi wọ́n ti wá fẹ́ ṣe òfin yìí àmọ́ mùsùlùmí tí islam kù lára tiwọn náà àwọn wá gbé kínní ìmújáde àtẹ́lákùn bọ́bá dídí á máa dìbò a lè má lè pé àfaramọ́ o ẹ tètè dìde o ẹ mọ̀ pé ká nírú àwọn kọ̀ọ̀kan báwọn ń bẹ ọ̀sán ju kí kó ipa àwọn ránran nìkan ni ọ wà nítawọn bàbá yìí ń wínú o ẹlẹ́kùn ẹja gbọ yìí o àwọn náà láwọn ò lè takò ó ń pè pa àwọn jọ ń pa àwọn jọ ń pin ni àmọ́ ẹ tètè dìde báwa bá ti wá gbọ́ pé ẹ dìde wàláì bó ti ṣe rí nù ni nígbà táwọn àgbààgbà afa wa dìde nílùú afa nílùú lọ eléyìí ọ̀gbọ́dọ̀ wáyé
ibi ti n lo ni pe awon kan nu awon alfa na ni awon wa ni akile n da mu ara yin si eni won ba bida nbi won ba tin si wa ko wa bere pamita awon kan wa pa ki si ga ko ma do fun ni o beyin ba le so pe ni won ba bida afa ti o ni le pe eni won ba bida won lo ko won ko ma di kini ko ma do fun ni e di ni wallahi le te kese koda baba aje ni gure me laye eze kese ngo mi eyin won lo yo ko ni le bi ma so iro fin na godo waye mo fi un example ka fi gbagbo ye nta won baba yi nso awon baba yi o pe e lo se gbe oselu o awon baba yi o si yi fatiwa awon pada pe democracy o ba tolohun mu won wa lori be ama nipa pe bi muslimi ba face ewu meji islam lo ko wa be pe ewon wo ewo wo lo se kini ewo lo fuye e wa fara mo to fuye titi digba te fi lagbara ati wa yi gbogbo aburu ipada eleyun ni fatuwa ti awon afa wa se on la wa na sin wi e ma dasi e ma se ewu tin be nbe ju ka dasi won ba lo amada si ni ka tun repeat e eyin won wa pe ama wa fi togi lere eniki ama wa se political party no masalasi abi ama le posto lo se lu ma masalasi abi ama campaign fo lo se lu kan masalasi ogboro debe ni o wallahu ta'ala ala sallallahu ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in alhamdulillah rabbil alamin arupe fun olon ale na le kan se atun ki awon doctor wa olon ki yo ba so won ni esan olore alo yo na olon to ba di gba mi atun ma gbadun je bayi lo mi ti ma ni fi han ile kan ni pe eni doctor oni doctor e ba si ma ba wa su si ale ka le gbadun yi daada eni